ṣeun bàbá. Ẹ bá mi kí àwọn èèyàn mi kí ẹ sì bá mi dá orúkọ yín fún wọn. Mo kí gbogbo àwọn èèyàn tí ẹ ń bá ń wò wá lórí ètò yìí pé ẹ kú dédé àkókò yìí. A máa jú wa ṣe. Orúkọ mi ni Awogbile Ifátayo, Awoko Ọ̀rúnmìlà akọgun awo àgbáyé, àràbà awo ti ìlú Ọ̀là. Ẹ ṣeun, Olódùmarè jẹ́ kí ẹ pẹ́ fún wa sà. Àwọn kan gbàgbọ́ pé Odùduwà ló tẹ ayé. Àwọn kan gbàgbọ́ pé Ọbàtálá ni. Òun ni ká gbà ní òótọ́ nínú ẹ̀. Ẹ ṣé púpọ̀. Ọ̀rúnmìlà yóò máa tẹ̀ wá síwájú. Ọlọ́run tó dá ilé ayé ó dá dáradára. Nígbà tí Ọlọ́run múra láti dá ilé ayé, Ọlọ́run ọba Olódùmarè ó ní àwọn tí ìgbésẹ̀ tọ́lọ́run gbé kó tó wò pé bó ló ṣe lè dá. Nígbà tí Ọlọ́run rí pé òun mọ gbogbo ọ̀nà tó ń lè gbà dá tí ayé ó sì lè jẹ́ ayé, táyé ó sì fi lè dúró. Ìjọ jẹ́ pé nígbà tí Ọlọ́run dálé ayé táyé wà, kò sí èpẹ̀ lórílẹ̀ ayé, omi ló wà ńbẹ̀. Gbogbo ilé ayé orí omi ni. Ọlọ́run wá ké sí Ọ̀rúnmìlà pé fẹ́ dálé ayé. Ẹni tí ó sì ṣe ni pé bíbi táwọn èèyàn ó sọ̀kalẹ̀ sí láyé yóò ṣe ṣe tí ó fi ṣe sọ̀kalẹ̀. Ìyẹn ni Ọlọ́run fi ìpẹ̀lẹ́ Ọ̀rúnmìlà lọ́wọ́. Ọ̀rúnmìlà ni ẹ̀dá tó kọ́kọ́ wá sílé ayé tó mú ìpẹ̀ wá. Dídá ilé ayé gangan Ọ̀rúnmìlà tó fi ṣe Olódùmarè fi ṣe ìpèníjà fún Ọ̀rúnmìlà. Ó fi ṣe ìpèníjà táwọn eléèbó ń pè ní pé òun ó ṣèdánwò táwọn pé ń dánwò ní ìsìn. Ìgbà tí Ọ̀rúnmìlà délé ayé, ìpẹ̀ tó bù délé ayé, tó fi ẹ̀wọ̀n rọ̀ dé ilé ayé ní Òtúfẹ̀ yẹn, dédé bí Òtúfẹ̀ wà lónìí. Ó dà pẹ́lẹ̀ omi gbè mí. Ìgbà mẹ́rìndínlógún ni Ọ̀rúnmìlà wálé ayé kó tó rí ìpẹ̀tẹ̀ sórí ilẹ̀. Tó bá ti dé, omi ò gbé lọ ni. Ìgbà tó wọ́ ẹlẹ́ẹ̀kẹ́dógún, Olódùmarè ló gbìyànjú ni, nítorí pọ́lọ̀ ń mọ ní tó fẹ́ fi ṣe. Ìgbà náà ni Ọ̀rúnmìlà náà wá méje kẹta ló fárùn gbàdí lọ́tọ̀ àwọn aláwo lọ́lódì ọ̀run. Wọn tó bá mọṣẹ́ jẹ́ kó jó níṣẹ́, tó bá mọṣẹ́ jẹ́ kó jólùṣẹ́. Ọgbọọgba ńlẹ́rú jiyọ̀ lọ́bì àtòun àtolówó rẹ̀. Adífáfún Ọ̀rúnmìlà ìjọ tí ń tòde ọ̀run bòde ṣàlàyé. Wọ́n á ní k'Ọ̀rúnmìlà wọn ní ó ṣètùtù, wọn ní kó rúbọ. Wọ́n ní k'Ọ̀rúnmìlà ó rú àkùkọ adìẹ tó bá ti kọtọ́ lọ́gàn lẹ́sẹ̀, ó rú ẹyẹlé, ó sì rú ọ̀gà. Àwọn nǹkan yòókù tí ẹ yàn fún Ọ̀rúnmìlà lẹ́bọ. Ọ̀rúnmìlà ṣe gbogbo nǹkan wọ̀nyí, ó rú ẹbọ náà lárùpé. Ó padà sọ́dọ̀ Olódùmarè. Àwọn awo fún un ní àkùkọ adìẹ àti ọ̀gà pé kó máa mú lọ. Ìgbà tí Ọ̀rúnmìlà dé ilé tó dọ́dọ̀ Olódùmarè kó ìpẹ̀ míì lé lọ́wọ́. Nígbà tí ó délé ayé padà, ó da kẹ́ni ń bí ẹ̀wọ̀n tó gbámú. Ó bùpẹ̀ yẹn sí, ó bùpẹ̀ mìíràn gba ìpẹ̀ síwájú sẹ́yìn tó fi lè gba ẹsẹ̀. Ìgbà tó gba ẹsẹ̀, Ọ̀rúnmìlà sọ̀kalẹ̀ sórí rẹ̀. Ló bá fi ẹyẹlé ó fi lé lórí. Ẹyẹlé ń tà díẹ̀. Bí ń ṣe ń tà bẹ́ẹ̀ ni ń le. Ṣùgbọ́n ń gba apá kún ẹyẹlé tí kò lágbára tààrà. Tó bá fi àkùkọ adìẹ sí,
adìẹ wá kú òkúta adìẹ máa ń tanlẹ̀ ojú tẹyẹlé lọ yóò mọ̀ tán wáìwáìwáì bí ṣe ń tán ní fẹ́ lọ tó fi débi tí ilẹ̀ fẹ̀ dé lónìí yẹn. ìgbà tí Ọ̀rúnmìlà náà wá sọ̀kalẹ̀ tó dúró tó tún sí ẹsẹ̀ kúrò níbi tó wà tó náà rìn lọ tó rìn bọ̀ wá wò pé ṣé kẹ́ni yìí tí ò lè lu ló wá fi ọ̀gá lé lórí. ọ̀gá yẹn ni wọ́n ń tẹ̀lẹ̀ wọ́n ń tẹ̀. àyájọ́ ọjọ́ náà wọ́n máa ń sọdún Agẹmọ níjẹ̀bú wọ́n ṣe ń lé Ifẹ̀ náà. àyájọ́ ọjọ́ tí ọ̀gá tẹ̀lẹ̀ tí lè lù nígbà tí Ọ̀rúnmìlà dá apẹ ẹbẹ̀ tán nìyẹn. náà ni Ọ̀rúnmìlà wá padà sọ́dọ̀ Olódùmarè. ìpẹ́ ti wà lórí ilẹ̀ o àwọn tí ó bá lọ síbẹ̀ ló kàn. ṣẹ́rí tí ìtàn bá ti jẹ́ pé ibìkan náà nìkan ti wá yóò mọ fi sọ́hùn ní máa mú káwọn kan sọ pé ọ̀kan lèyí Ọlọ́run tó dálé ayé rẹ̀ ọmọ bó ṣe dá ìrìn jẹ́ Ọ̀rúnmìlà ló wá fi ìpẹ́ sórí ilẹ̀ ayé. nígbà tí Ọlọ́run kọ̀ọ̀kan rán wá Ògún ló kọ́kọ́ lé wálé ayé pẹ̀lú 500 èèyàn. lọ́lọ́run rán tẹ̀lé Ògún pé wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. nínú àwọn yẹn náà Òrìṣàdá wà nù wọn kì í ṣe pẹ́rú ni wọ́n alábàáṣiṣẹ́pọ̀ ni wọ́n. ìyẹn tẹ̀lé Ògún wa ṣùgbọ́n gbọ́ Ògún ṣe ilé ayé nígbà tí ó mètùtù òun wá ṣe ilé ayé ni ó bí ọdún 17 ó padà sọ́dọ̀ Olódùmarè padà. àwọn bí wọ́n bá wà ń bẹ láyé pé ilé ayé yìí pọ̀ ọ̀pá Olódùmarè pé ọba jẹ́sújẹ́sú là ń pè Ṣàpọ̀nná ọba Sóòpàṣán ló délé ayé lẹ́ẹ̀kejì. ó ní kí ọmọ lọ ó ní kó Ògún náà tó tẹ̀lé ó tó yan 500 èèyàn tẹ̀lé òun náà. Ògún náà délé ayé bí ètò Ògún náà lórí. òun náà lórí ọdún yẹn ó padà lọ jíṣẹ́ tí Olódùmarè tó wá rán Ọbàtálá lẹ́ni kẹta tó délé ayé. òun náà lórí ọdún pẹ̀lú àwọn èèyàn tó náà kú lẹ́yìn. mo ṣe sọ ṣáájú gbogbo àwọn tí wọ́n kó àwọn Òrìṣàdá wà nù tiwọn náà ó jẹ́ pé ilé ayé ni ayé gbé mọ̀ wọ́n ní Òrìṣàdá. ẹni tí Ọlọ́run rán ṣáájú wọn nìkan làwa mọ̀ ní Òrìṣàdá ṣùgbọ́n Òrìṣàdá pọ̀ nù wọn. nígbà tó náà ṣe ó padà tó Olódùmarè lọ ó lọ jábọ̀. Olódùmarè wá rán Ọ̀rúnmìlà wá ní ibi kẹrin òrìṣà. ìgbà tí Ọ̀rúnmìlà délé ayé pẹ̀lú àwọn 500 èèyàn ní ẹ̀yìn rẹ̀ àwọn Òrìṣàdá wà nù wọn. ara wọn l'Ọ̀ṣun ara wọn l'Ẹgbẹ́ Òrìṣàdá ni wọ́n. gbogbo àwọn òrìṣà táwọn wí tọ́jú ọkùnrin akọni òrìṣà ni wọ́n ṣe bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. kò sí èyí tó fẹ́ yàwó wá látòdì ọ̀run fún wọn délé ayé ni wọ́n fẹ́ yàwó àti wọ́n sì fẹ́ akọni òrìṣà ni wọ́n. kálukú ló tẹ̀lé àwọn kọ̀ọ̀kan wá. wọ́n lè kí fáńbò mí gba adúwá fún Ṣàngó yọ tí tòde ọ̀run bòde ìṣàlàyé. Ṣàngó tẹ̀lé òòṣà kan wà ní. Oòduà tẹ̀lé òòṣà kan wà ní. nítorí ipò balu Oòduà látọ̀run. Oòduà ẹ ṣe babaláwo alájagun ni alágbára ni aládé ni adé tí ń dé ogbe alátòdì ọ̀run ni. làwọn mi ń sọ pé bóyá Oòduà ní lójú Ọbàtálá lọ Ọbàtálá lójú Oòduà lọ Ọbàtálá délé ayé sin Oòduà. Ọbàtálá ló kọ́kọ́ dé. Oòduà tó dé. ẹ ṣeun gan sa Olódùmarè jẹ́ ká rí i pẹ́.